Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Ètò Yorùbá Pọ́nbélé yín lópòdé. Àṣàmú Kọ́lẹ́mí jẹ́ ọmọ ajíjà bí onígèrè ọmọ ọ̀bẹ̀jà nígèrè ó gbàgèrè jẹ́ ọ̀bẹ̀jà nígèrè ó tún gbèrè ṣe. Èmi lọ́mọ àtètè jí ilé wọn lókè òjé, ọmọ àìtètè jí ilé wọn lókè àgbòdo. Ó tún dé bí mo ṣe dé lórí ètò Yorùbá Pọ́nbélé lónìí. Àpèjẹ díẹ̀ nínú àwọn ọba ilẹ̀ Yorùbá ni a ó tẹ̀síwájú lórí ẹ̀. A ṣe bí méjìlá kan níjèlò. Lónìí a ó ṣe iye tí a bá lè ṣe. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo kí tẹ̀ṣọ́ mo kí tológun, mo kí ládéládé, mo kí lóyè. Mo kí wọn nífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé ó yẹ wọn. A kì í dúró kí wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọn nífẹ̀ẹ́ Oòduà. Ẹni tó bá dúró kí wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹ̀bùra ní bọ́rù wọn láṣẹ ọlọ. Mo kí níjẹ̀ṣà ọmọ alẹ́ni àtẹ́kọ̀ ọmọ lẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà ò fẹ́ràn kàbíyán. Ọmọ Ìjẹ̀ṣà kiri di ìṣáná ilé lẹ́rú ọwá tí múrán lóko. Mo fàsìkò kí àwọn ọ̀rẹ́ mi inú mi tí wọ́n ṣe ọjọ́ ìbí wọn láìpẹ́ yìí, Táyé àti Kẹ́hìndé Fádayọ̀mí. Mo kí wọ́n ní wọ́n lórí orogún èjì ọ̀rọ̀ lójú ìyẹ́ ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ẹgbẹ́ wọlé alákìsẹ́ ẹ̀sọ́ ọdún nígbà aṣọ. Ẹ̀yin nígbà ẹ̀kẹ́ tí fọwọ́ tilé, ẹ̀yin nígbà aláàmù tí fọwọ́ tẹ̀bá ògiri táì jójú ó tó bá nígbà tá a wà nílé ẹ̀kọ́ girama. Ọjọ́ òní tẹ̀yìn náà láéláé, àrídùnnú yín kò dẹ̀ ní dìbànújẹ́. Mo kí yín púpọ̀. Mo kí ọ̀rẹ́ mi tí ó gboyè Fellow of Nigeria Society of Engineers láìpẹ́, onímọ̀ ẹ̀rọ Mutiu Ayọ̀bámilàwà. Kó gbó kó tọ́, ẹ̀mí gígùn ló fi lo oyè náà. Ọkọ ọba adá ọba kò ní ṣá ọ lẹ́sẹ̀. Mo kí àwọn Ìkàrẹ́ ní tilé tó kó. Ẹ̀yin lẹ fún mi ní ọmọ tó pójú owó fẹ́ tí ń bímọ fún mi lọ́ọ̀dẹ̀. Ojú òní tì láéláé, mo jẹ́ yájú sí yín o. Ẹkún o gbogbo ẹ̀yin Ìkàrẹ́. Gbogbo ọmọ Yorùbá ní tilé tó kó, gbogbo yín pátá ni mo kí. Ewúrẹ́ mi ò lórí kan, àgùntàn mi ò lórí lọ́jà. A máa dárúkọ gbogbo adújọwájú ẹ̀mẹ́ ìṣèbínú. Lónìí ẹni mo ṣe sọ, àpèjẹ díẹ̀ nínú àwọn ọba ilẹ̀ Yorùbá ó ní a ó bẹ̀rẹ̀ sí máa tẹ̀síwájú lórí ẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká wo àwọn àmì orí wọn, àbí ká kọ́kọ́ pè wọ́n náà ká fi àmì lé wọn. Ẹ máa bá mi ká lọ. Ọ̀kẹ̀rẹ̀ ọba ìlú Òní, ọba Ṣakí, Ògún ọ̀rẹ́kin àgbẹ̀dẹ Ògún ọ̀rọ̀kẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà. Àjèjì kì í bá wọn dásẹ̀bẹ̀ rí, tẹrú tọmọ ní bá wọn dé ológun. Èmi ti bá wọn dé ológun kódà, ṣùgbọ́n wọn ò tí ì mú mi dásẹ̀bẹ̀ rí torí ọlájèjì kì í bá wọn dásẹ̀bẹ̀ rí. Ṣùgbọ́n tó bá yẹ máa kọrin fún yín pé ẹ má pè mí lálejò mọ́, àwa yín la nílùú. Ọ̀kẹ̀rẹ̀ lórúkọ kábíyèsí ìlú Ṣakí. Ọ̀kẹ̀rẹ̀ aṣẹ́yìn ní tiwọn nínú Ìṣẹ́yìn. Ìṣẹ́yìn orò ọmọ Abẹ́dímọkọ. Aránmọláṣọ Ìṣẹ́yìn ní òun ṣọ́. Aránmọláṣọ Ìṣẹ́yìn ní òun ṣọ́. Aṣọ tí a olówó ara mú lówó. Gèlè tí a wọ̀, ẹ̀wù tí a wọ̀, olówó jogún ìdẹ̀ra. Gèlè tí a wé, ṣùkùṣùkù bá ń bá ẹnì ó bá wú ó bẹ́. Aránmọláṣọ Ìṣẹ́yìn ní òun ṣọ́. Aṣẹ́wó iṣẹ́ wọn nílùú Ìṣẹ́yìn. Ìṣẹ́yìn Elérùwà. Àwọn èèyàn mi nílùú Èrúwà, ibẹ̀ ni iléèwé gbogbo ṣe poli Adéṣeun Ògúndoyin wà, tí odò láyà rẹ̀ ó gbé ìràbà Èrúwà tó dirú mọ́lẹ̀ síbàdàn. Mo kẹrin ọ̀rẹ́ rẹ̀ Alákétu ti kétu eléyìí ilẹ̀ àwọn Àjàṣẹ́ lọ́run ló wà lọ́nà Kútọ́nù. Ilẹ̀ Yorùbá débẹ̀ náà. Olúgbọ́n ti orílẹ̀ Gbọ́n ni ọba wọn jẹ́. Ṣábì Gànà ti ìlú Gànà ó ń petu ti jẹrù. Arẹ̀ṣà ti Arẹ̀ṣàádú, àwọn Arẹ̀ṣà rèé dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Fènìṣẹ́pọ̀ wọn ò fènìṣẹ́pọ̀ ní bára Arẹ̀ṣà ń lú. Ọmọ bọ́ọ̀lì òbúkọ ní yámọdẹ́lá. Oúnjẹ ní ti Òkè-Ò. Mo kí àwọn ọ̀rẹ́ mi ní Òkè-Ò, wọ́n fi oyè dá mi lọ́lá ní bí ọdún kan àbí méjì sẹ́yìn. Kí Olúwa kó má bà dáadáa yín jẹ́. Oúnjẹ ti l'Òkè-Ò. Olóògùn ebi lórúkọ ọba wọn nígbòho. Eléèpo ní tìpápó. Ọba Lúùfọ̀ ní ti Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Onítedé ní ti Tedé. Ọlọ́kàkà ní ti ìlú Ọ̀kàkà. Onísàlẹ̀ ní ẹni ìsàlẹ̀ ní ti Ìgbẹ́tì. Ìgbẹ́tì rèé ọlọ́yẹ̀mọdí. Òjò kì í para ará Ìgbẹ́tì, ẹni ejírí lè jí gba.
ẹ jẹ́ ká gbìyànjú láti fi àmì lé wọn ká tún orúkọ àwọn ọba yẹn pè. Tí wọ́n bá bi ẹ́ léèrè pé kí ni orúkọ ọba ọ̀kẹ̀rẹ̀ ọba Ṣakí, ó dá wọn lóhùn pé ọ̀kẹ̀rẹ̀ ni. Ọ̀kẹ̀rẹ̀ dò yóò lọ́mọ lábẹ́. Ṣakí remi aṣẹ́yìn ẹni lè yóò lọ́mọ. Àmì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lórí fáwẹ́lì mẹ́tẹ̀ẹ̀ta. Re mi dò. Ìṣẹ́yìn Èrúwà ẹ̀kí ẹ̀ kan wà bí Elérúwà remi dò mi dò. Alákétu re Ọyẹ jẹ́ àjọwé àti dùn. Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí. Ọba ìlú Ṣakí ni Ọ̀kẹ̀rẹ̀. Aṣẹ́yìn òní ti kíni o Ìṣẹ́yìn. Elérúwà ní ti ọba Èrúwà. Alákétu òní ti Kétu. Olúgbọ́n ní kábíyèsí baba Kẹ́pẹ́ orílẹ̀ Ìgbọ́n. Ṣábìgànà ní ti ìlú Gànà. Mo dúró wọn ò yájú sọ́ba, wọn ò dìtẹ̀ sọ́ba, ìdọ̀bálẹ̀ ní rèé ó ń Pẹ̀tù tìlú Ìjẹ̀rò, ó ń Pẹ̀tù. Àrẹ̀sà ti ìlú Àrẹ̀sàádú, ó ń jọ Òkè-ò. Olóògùn Ebi ti ìlú Ìgbòho. Eléèpo tìpápó Ọbalúfọ̀n Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Onítẹ̀dé tìlú Tẹ̀dé. Ọlọ́kàkà ti Ọ̀kàkà. Onísàlẹ̀ ti Ìgbẹ̀tì. Tí wọ́n bá bi léèrè pé orúkọ ọba wo ni tìlú Ṣakí kílẹ̀ wí, ẹ ó sọ pé Ọ̀kẹ̀rẹ̀. Ìṣẹ́yìn ńkọ́? Aṣẹ́yìn ni ọba ìlú Ìṣẹ́yìn jẹ́. Kétu ńkọ́? Alákétu. Olúgbọ́n ńkọ́? Òní ọba orílẹ̀ Ìgbọ́n. Ṣábìgànà ní ti Gànà. Ó ń Pẹ̀tù ní ti Ìjẹ̀rò. Àrẹ̀sà ní ti Àrẹ̀sàádú. Oúnjà ní ti Òkè-ò. Olóògùn Ebi ní ti Ìgbòho. Eléèpo ní tìpápó. Ọbalúfọ̀n ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Onítẹ̀dé ní Tẹ̀dé. Ọlọ́kàkà ní Ọ̀kàkà. Onísàlẹ̀ ní Ìgbẹ̀tì. Gbogbo ẹ̀yin tí bíbá àwọn ibi tí a dárúkọ bá jẹ́ ìlú yín tí a ò bá pe àpèjọ ọba yín dáadáa, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ní ìsàlẹ̀ comment. A ó sì ṣe àtúnṣe lórí àwọn nǹkan tí a pè. Ṣùgbọ́n ibi tí ìgbìyànjú mọ́ lásìkò yìí rèé. Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ jẹ̀ka, tẹ́ jẹyán, ẹ kú àìbínú sí wa. Ẹ dákun, ẹ ṣèkúnlọ́wọ́ fún wa lórí ètò yìí.
ìkúlọ́wọ́ ta nílò ní àsìkò yìí ó ní ìkúlọ́wọ́ kẹ́ bá subscribe, kẹ́ bá like, kẹ́ bá share rẹ̀ fún gbogbo ibi tẹ́ bá mọ̀yàn dé, àwọn ọ̀rẹ́ yín, àwọn ọmọ yín, àwọn àbúrò yín, àwọn ẹ̀gbọ́n yín, àwọn alábàtàn yín lọ́tùn lósì, àwọn alágbàgbélé yín, ibi tá à ń lọ jìnnà síbi tá a wà. Ẹ jọ̀ọ́ ẹ ṣe ìkúlọ́wọ́ fún wa káà náà ò lè dé ibi tí ẹ̀yin náà fẹ́ ká dé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi nú wa, gẹ́gẹ́ bí olólùfẹ́ wa. Báyìí lolú èjì rẹ̀ ń ṣe relé bàbá ẹ̀. Wọ́n ní lójú orogún èjì wà lójú ìyá ẹ̀, ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sẹ́, ó bẹ́ wọlé alákìsà ó ṣọwọ́n do nígbà aṣọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kò jẹ́ nílé bàbá mi, ilé ajẹjà sí ni. Afọ́fúrá gamboro lógun nílé ìyá mi nígboro Ìbàdàn. Mo ti wí, wọ́n sì tún wí, gbogbo orígun mẹ́rẹ̀ẹ́dínlógún Ìbàdàn ni mo ti bá wọn tán. Ibi abébíyí ni kò ṣeé fi parọ́. A nílò ọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a nílò ọ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Alámọ̀ wá yìí lámọ̀ bá. Pírí lológo ń jí, a kì í bọ́kùnrin rẹ̀ lórí ìtẹ́, dìgbà.